Síguenos como Práctica Yorùbá en TikTok, Facebook e Instagram. Ayasun abajisebore sí rere ayasun. Àṣẹ ayasun abajisebore sí rere ayasun. Àṣẹ. Kẹ́ẹ̀dẹ́gbẹ́ bọ́ wọ́n dà wọ́n ní òun ìrẹ́pẹ̀ ìwọ́lá dá ìwọ́lá ń tù ìwọ́lá ń kọ́ ìwọ́lá nílọ́wọ́ wọ́n nílẹ̀kẹ̀. Àbàtà fún ìgbọ́n àbàtà bútú ojú ọlọ́run ọba òkú kókó kùrùkùrù náà tán mẹ́rin adúbá fún ọ̀run yìí la igbó ìlú òjà náà. Ẹ̀bẹ̀ wọn ní kí bàbá ọmọ ṣe Ifá mo dúpẹ́ rí ajé tó ṣe fún mi. Ọwọ́ ìrẹ̀tẹ̀ Ifá mo wá dúpẹ́. Ifá mo dúpẹ́ rí ajé tó ṣe fún mi. Ifá mo dúpẹ́ rí gbogbo tó ṣe fún mi. Ọwọ́ ìrẹ̀tẹ̀ Ifá mo wá dúpẹ́. Ẹjọ́ dúpẹ́ ayọ̀ tó dúpẹ́ mi dúpẹ́ ayọ̀ dúpẹ́ mi dúpẹ́ mọ́ dúpẹ́ ayọ̀. Àṣẹ Olódùmarè. Ọ̀wọ́ yìí rẹ̀ tẹ̀ pé ojú ogó ogun. Adúlá fọ́dún àbùkù. Títọ́ wọn ìtọ̀rùkọ̀ wáyé. Ẹ̀bẹ̀ wọn ni wọ́n máa ṣe àwa ọlọ́dún o. A sì nínú. Bàtàwà pẹ̀lú kọ́ra wa là wá ń yọ. Ẹ jẹ́ gbogbo ọjọ́ sì fún báyìí lówó kẹ́dẹ́bọ̀ rẹ̀ fín. Kẹ́dẹ́kẹ́bọ̀ rẹ̀ dà kẹ́dẹ́kẹ́bọ̀ kẹ́dẹ́kẹ́bọ̀ Àṣẹ. Irú láìkọsẹ̀ ọmọ inú ẹ̀ ní pẹ̀lẹ́. Àdúrà fún ajá. Ìṣọ̀mọ̀ wọn ní gbogbo wa dé. Àdúrà fún àgùntàn. Tí ìṣọ̀mọ̀ wọn lálẹ́ díẹ̀ wúlò. Wọ́n sì kó bá òun ní gbogbo rẹ̀. Ẹbọ làwọn náà máa ṣe. Wọ́n gbẹ̀bọ̀ ń bẹ̀ wọ́n rúbọ. Wọ́n gbèrú wọ́n sì tèrú. Gbogbo sọpẹ́. Ẹjẹ́ ìjẹ̀bútú rẹ̀. Àṣẹ. Àwọn ìrẹ̀tà wọ ọba lọ́dún bá bọ́ba. Ọgbà sọ̀gbọ̀gbà ń na kákà láì léde. Ìsọ̀wọ́n ìrẹ̀tẹ̀ lọ́bọ́ba. Àrùn jẹ̀kẹ̀tẹ̀ ní í ṣe. Ẹ mọ́jọ ọ̀rá àrùn kan Àṣẹ. Mọ́dà àlàmì ẹ̀kan là sófin ẹ̀. Mọ́dà àlàmì ẹ̀kan là sófin ẹ̀. Adúlá fún ọjọ́ yan rẹ̀ lọ́jọ́ alẹ́. Adúlá fún àwọn onílẹ̀ lọ́jọ́ alẹ́. Mọ́dà àlàmì ẹ̀kan là sófin. Mọ́dà àlàmì ẹ̀kan là sófin. Àṣẹ. Wọ́n padà lẹ́yìn rẹ̀ rẹ̀tẹ̀ wọ́n ní kọ́ ọmọ ìyá rẹ̀ gbọ́mọ ìjókòó bá ní láti ní ọ̀tọ̀ọ̀tọ̀ ní bá jẹ́ ọ̀rọ̀ ní bá jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lájẹ̀pà ọ̀tọ̀ọ̀tọ̀ lájẹ̀mú lọ́tọ̀ọ̀tọ̀ náà kó lè sun sẹ́nu tó nítorí tètè ìlàfọwọ́ kílódé rẹ̀ kíkọ́ ọmọ kìlódé rẹ̀ nínú ọmọ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rẹ̀ ẹni ọ̀tọ̀ọ̀tọ̀ tó sì mú ìjẹ́ ẹ̀bùn dáfún sí gbàgbé ọmọ bíbí inú Olódùmarè ọlọ́mọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún ìṣàkóso ikú ọ̀run fún ẹjọ́ gbogbo adúgbò tó kẹ́kẹ́ wà pẹ̀lú pátọ́lá ẹ̀kún gbèbí sílé ayé o. Àgbàrò koroko a sì gbàgbé ìwé kan. Àṣẹ. Kẹ́ẹ̀dákun kẹ́ẹ̀dábọ̀ kẹ́ẹ̀fi edénú kẹ́ẹ̀fi èdè kò bí kàkákárí ẹgbẹ́ ìtìrẹ́tẹ̀ ní ìtẹ̀gbẹ́tẹ̀ lẹ́gbẹ́tẹ̀ ní gbòǹgbò dábẹ́ ní asọ̀tọ̀ fún ẹ̀dá asọ̀tọ̀ fún alẹ́ àdó kúmọ̀ òdìdẹ̀ rẹ̀ lọ́wọ́